أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم. أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العظيم. الله أكبر كبيرا. لا إله إلا الله. kò sẹ́ni tí ń bẹ ń jókòó yìí tí èsè pé Kùránì ló ń jẹ rẹ̀. kò sẹ́ni tí ń bẹ ń jókòó yìí tí èsè pé Kùránì ló mi rẹ̀. kò sẹ́ni tí ó gbà pé Kùránì ló lè tán ṣòro òun. àmọ́ bá ń kọ̀nfàmù ọ̀rọ̀ tí mo wí yìí ká níbẹ̀ lórí lọ́dọ̀ rẹ pẹ̀lú kọ́ gbọ́lọ́hún tóbi ń gbà mẹ́ta. ẹlòmíì ti lẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run. ó dùn mọ́ mi pé bóyá tó bá yá sí pé Sheikh Abdulrafin nìkan ni wọ́n bá ní Allahu Akbar ó tó. mo ní ẹni tí ò ní nǹkan mi lẹ́yìn Ọlọ́run kó bá ń gbọ́lọ́hún tóbi nígbà mẹ́ta. ọwọ́ rẹ méjèèjì ni kò fi wí bẹ́ẹ̀. Allahu Akbar. jẹ́ kó ohùn rẹ ó ju tẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ. Allahu Akbar. Kùránù yìí ìwé ọlá. Ìwé ọlá. Kùránù yìí ìwé ọlá. Ìwé ọlá. Alikùránù yìí ìwé ọlá o. wọ́ọ̀lá rẹ̀ wá sànù wa. Kùránù yìí ìwé ọlá. orí ni kéwú wọ́n ti débẹ̀. Ìwé ọlá. Kùránù yìí ìwé ọlá o. Wọ́ọ̀lá rẹ̀ wá sànù wa. káwá léyìn kan ṣoṣo náà ló náwó Kùránì. èèyàn kan ṣoṣo ló náwó Kùránì. kí ni wọ́n ń ṣe lórí ìjòkó wọ́n ní anáwó Kùránì ó sì jòkó. Encyclopedia ìwé ọlá. Wọ́ọ̀lá
ọjọ́ sẹ́kù wọn nìkan lọ nínáwó Kùránù bàbá wa ẹ̀lẹ́kọ́ wọ́n ti débẹ̀ pẹ̀lú Kùránì tó kí Al-Kùránù ìwé ọ̀la o Ọlá rẹ̀ wá ṣàánú wa. ìwé ọ̀la Ọlá rẹ̀ wá ṣàánú wa. most comprehensive ìwé ọ̀la o Ọlá rẹ̀ wá ṣàánú wa. most explanatory ìwé ọ̀la o Ọlá rẹ̀ wá ṣàánú wa. most complete book ìwé ọ̀la o Ọlá rẹ̀ wá ṣàánú wa. self-explanatory ìwé ọ̀la Ọlá rẹ̀ wá ṣàánú wa. encyclopedia ìwé ọ̀la Ọlá rẹ̀ wá ṣàánú wa. antenzilu ìwé ọ̀la o Ọlá rẹ̀ wá ṣàánú wa. alikitaabu ìwé ọ̀la o Ọlá rẹ̀ wá ṣàánú wa. alifurikọ́nù ìwé ọ̀la Ọlá rẹ̀ wá ṣàánú wa. alikitaabu ìwé ọ̀la o Ọlá rẹ̀ wá ṣàánú wa. ìwé ọ̀la Ọlá rẹ̀ wá ṣàánú wa. ọba wa gbà lọ́fà nígbà tí wọ́n ń kí alukuraanu lọ́wọ́ iná ni ọkùnrin ọlọ́run ní wọlé Ash-Shaykh Al-Wa'izu An-Nahirir Mudaffir Maikudi أدام الله حياته